adukwano dolo daba ake olo ape ti tobi fawara oba to se pe o ti tobi fun re tele sugbon oni wa nira kale ma bo hun ti je o po wa lase ima pe ti tobi fun oba na tobi ju be lo gbogbo ta ma ni ti tobi labe ti tobi olohun gbogbo ta le ma ni giga labe giga tolohun ni oba na laki awa gbe eri yin fun asaju eda nabi wa muhammad eru to fi ona ma wa asaju eru to fi ona fi ma awon eru to ku alekun ke olohun alekun ige olohun alekun ajenje ton ori oba na ko ma ba nabi wa muhammad ko ba awon ayawo ti won roti anabi ti se na fi ro awon ma anabi awon ma lal barka ti won so kare latara anabi olohun je ki kena kari won àwọn sàábà kan ni wọ́n bá nábi ṣiṣẹ́ wọ́n ṣe wàhálà púpọ̀ lójú ọ̀nà yìí islam gba ṣíṣe lẹ́nìí ó rọrùn fún wa ike ọlọ́run kọ́ mọ báwọn náà àwọn wàlẹ́ ọlọ́run tí wọ́n ti lọ àwọn tábìrìn tí wọ́n ti lọ tó ṣe wípé wàhálà wọn ó ṣe gẹ́ lójú ọ̀nà yìí ọlọ́run bá wa dárò kẹrẹ wá jẹ́ kàkí àmọ́ rọ̀ wọ́n lọ́rùn àwọn àgbàlagbà nínú ẹ̀sìn tí wọ́n kọjá lọ́dọ̀ wa bí àti ní gbogbo erigun mẹ́rin ayé tí wọ́n ti lọ tó ṣe wípé ìsìláàmù yìí náà ni ọlọ́run bá wa fi àánú rẹ kò fi kó wọn jọ ọlọ́lùkìyàmọ̀ sójú ọ̀nà àlìjẹ́nà àwọn bàbá tó bí àwọn náà àwọn ìyá tí wọ́n pẹ̀lú wọn tí wọ́n ti lọ ọlọ́run bá wa kẹ́ wọn rẹ̀ wá wọ́n jẹ́ ń pa sọ ọlọ́lùkìyàmọ̀ ìkẹ́ tí wọ́n rí láyé jẹ́ kí tàlùkìyàmọ̀ jù bẹ́ẹ̀ lọ àwọn náà tí wọ́n wá fi ilẹ̀ tá à ń ṣẹ́kù báyìí má ṣe wakù fún wàhálà ọlọ́run má ṣe wakù fún dààmú má ṣe wakù fún fitina nǹkan ẹyọ kan tó ti da táwa náà mà náà ni islam òun ni kò ṣe wakù fún a ti ṣe a ti wà lójú ọ̀nà náà àwa bẹ̀ẹ́ pé kò fi rọ̀ wá lọ́rùn jù báyìí lọ tá a fi wá jáde láyé má jà fẹ̀sìn mí ìwẹ́ lọ ọlọ́run má jà wọ́ bá mí lọ jama àwọn tí ó ṣe wá dàlá àkírò mọ́ ọlọ́run fi ṣàdánwò èyí tí ó sì dé ní nira tí wọ́n gbé adáyé tí ò tọ́ sí wa ọlọ́run fi kàn wá ọláláyà ayọ̀lọ́ ọláyà ṣẹta wàyí gbogbo ohun tó ti da lọ́rùn akó wá má jà ó dojúrú èyí tó kù káàtó ọlọ́run kò sọ wá dìbònú ìbádọ́lọ́ ẹ̀yìn ẹrú sin ọlọ́run àwa náà tún lè ní àwa náà ní lè ní lọ́jọ́ àkójọ ọjọ́júmọ́ ó ti dìjẹ́ ẹjọ́ jama àìdákun ẹjẹ́ ká fura bẹ́ẹ̀ bá ní fura ló dá ẹ wò bíjímọ̀ tí wọ́n ń bá wa ó dàbí ijó mẹ́ta ṣe mọ̀ pé à ń lé sí lọ́jọ́ níbí à ń dínkù lálùkìyàmọ̀ ni ìwọ tó ń ṣàníbẹ̀sẹ̀ ẹsẹ̀ kántàn bẹ́ẹ̀ ni ò dàgbà ẹsẹ̀ kántàn àgbà wọlé ṣùgbọ́n rántí kejì pé ó fi ṣẹ̀ kántàn fi súnmọ́ sàárè ni àyí sábà rántí èyí ni pé a lé lọ́dún láàádọ́ta nígbà tí wọ́n bí wa a fi àádọ́ta ọdún a fi súnmọ́ lálùkìyàmọ̀ padà ó yẹ ká máa lè kálí máa rántí bẹ́ẹ̀ tá a bá rántí bẹ́ẹ̀ a máa kó yẹ ká pa òfin ọlọ́wọ́ bàbá mo wá pé ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ àyà wa nínú islam gẹ́gẹ́ bí àfáwọn onímọ̀túmọ̀ ti pè wá ìbẹ̀rù ọlọ́run ta wí hákọ́tùkọ́tù nípa pàábẹ̀ torí ta bá sọ wípé ìbẹ̀rù ọlọ́run ó wà lónìran kì í ṣe bẹ̀rù eré ahán lásán ká bẹ̀rù ọlọ́run kó rinlẹ̀ nínú ẹ̀mí wa ká sì rí nínú ìṣe wa ká rí inú ọ̀rọ̀ ká rí inú ìrìn ká rí inú ìjókòó ká rí inú gbogbo eré kí ara ní gbogbo eré ìwàsí tábàmẹ́ ọlọ́run kò ṣe wá lẹ́nu tí ó bẹ̀rù ẹ̀ àfọwọ́n ni ó tún wá pè wá olóró kan là ń bára wa sọ̀bọ̀ torí àwọn bàbá yorùbá wọn láṣọ ìgbà la máa ń dá fúngbà inú ṣàwọn láwà oṣù tí ń jẹ́ kọ́kọ́rọ́ ti ṣílẹ̀kùn ṣe hajj àlẹ́sọ̀ àlẹ́mọ́ ti gbọ́ ìbẹ̀nu ìjọba wa bí tó ti ń palẹ̀ wá láti lọ mo sì ń sọ níjẹ́ ẹjọ́ pé ìrìn àjò kan òjọ́ ọba àlọ́ london ọba àlọ́ amẹ́ríkà kò síbi tó lè lọ lé nílé ọlọ́run kò dàbí hajj ń tẹ́ yẹn bá fẹ́ lọ ṣe èèyàn máa ń wádìí ẹ̀ ni wọ́n ń lọ mọ́kà mi náà ń lọ bẹ́ẹ̀ kọ́ ọmọ àkọ́kọ́ náà mo sọ fún wa mi pé òkú kaarún islam ni anabi wa muhammad nígbà tó pè wá ó ní ayuwanas gbogbo ayé ló pè ọ ní kọtifaradọláhu aleikum lahajja ọlọ́lọ́hun ṣe ìlọ hajj lọ ṣẹ̀sìn ìlọ gan ní ilé olúwa ká lọ gan ní ilé olúwa ilé tí ọlọ́run ọba fi lọ́lẹ̀ síbẹ̀ kẹ́rù lọbẹ̀ lọ gan ní ẹ̀ kó sì ṣẹ̀sìn bẹ̀ ọ̀ràn èèyàn ni níjọ́ tí anabi wa muhammad ṣe wá sí yìí ẹ dákun ẹ bá mi rògbò ṣe ńlá arákùnrin kan dáhùn ó ní
kolo amin ya rasulana iwa nabi inu ramdana la jade ko yi gbogbo ana la siti ma go odo odun la fin gba we kolo amin ya rasulana ofin to tun gbe wa yi na pe a ma lo shaaji sodo odun lohun na ni arakunrin na bi anabi wa muhammad fasakata anabi odam kodake wa si nlo ngba ti o tun se sa o tun ni ya rasulallah kullu amin iwo se olohun ofin to gbe wa na se se a mo seun na lodo odun bi ti ramadan ni anabi odam ko fisi arakunrin na o gbe anabi si gbo mi e se tori pe muhammad rajulun ya yatiku an al-hawa akunrin kan ni ki soro fenu igbe kakan boju oke han ka gbe oro kale ka se fatuwa ko sinu se anabi wa bafama anabi man se suru ni toro ba de yo reti ise latodo oba re arakunrin yi tu oye sa oni akulu amin ya rasulallah iwo ji se olo mo si ro gbogbo mi se un to wi sodo odun ni anabi o daru oba wa si de le ijo tuka oro na se awon sahaba le ma iru ohun to jade le meta ni anabi o fe si e won wa lo ba anabi wa muhammad won ni wa anabi kilo sele e meta la ro ko yin mo bere oro o mo fe si o ni la qultu na'am tin ba lo so pe be ni tin ba lo fe si pe la wajaba o do ran yan in to ba lo so mi so pe n to wi ni be na ni olohun gba se si ni ododun le mo lo jama edakun haji li lo ba lo jodo odun se eyokan tan ni ka lo nu gbe si aye yi na so rorun eyan nbe nisin o ti wo ogbo ngba o ti gboro maka lati gba to ti bere gbe si aye e ni haji ti nwu lo corona ati lo tori pe istita an wa nbe inikapa ati lo inikapa ati lo kini inikapa na owo alafia konada awon kan meta ti alqur'ani ka ni oyi pe o fe lo haji a o lo lowo won lo bara o faji kan fi ju eleri ko lo fi ajere saudi omo saudi daju o te salama siko kan eri nisiyi o mo o dani ni o igni ka pa na nu ni o si lala afi alago ara to fe fi lo sise lohun eri ko sogun lu e to fe ko sogun lona te fe ba lo ni odo ti e ni ti gbogbo nkan ni pese odo ran ya la nabi wa rahama bi so pe la mastata'at wa la mastata'at ti ma lo so pe be ni tolohun lo so di odo odun ti o ba wa lo sagbara be nko eyan be nisin ko lagbara o fe lo iru emi na ti mo duro yi nisin ko to mi o tuku nwu mi isita na ni o si ko sowo ni awon kan ti nbe won ko wo dani awon lawon oni lo eyi tan si ko wa furu awa ta fe lo yin to tun wu wa lati lo lo to haji okan na lo lohun se lo ran yan ninu igbesi aye ama ohun ti n ba haji jẹ itosi lo wa jama baye bayo kẹru ma lọ lọdọ ọdun fi n daju èyí tó lọ lọdún tọhún bá olùmọ tó wà sókù dáadáa tí ò ti wo tí ò ti fọdà báyẹ báyọ lọtúnṣe kò ní láìfi ẹrí ẹyà ń bẹ nísìnyí ọdọ ọdún ní fi ń lọ ọlọ́run gbà láyé bẹ́ẹ̀ hajj àkọ́kọ́ tèmi lọ mo wà lọ́mọ ọdún mẹ́rin sí márùn-ún ọdún mẹ́rin sí márùn-ún ni mo lọ ṣe hajj àkọ́kọ́ wọ́n gbé mi kọ́pa ni èlò mo san lówó ọ̀kanjọ́ náà àpò márùnlélọ́gbọ̀n demi tarif ẹ ń gbọ́ jọ̀mọ́ ìyá mi tó pè mí lọ́jọ́ náà àádọ́rin àpò lówó ọkọ̀ tó fi lọ sí hajj àádọ́rin àpò sàn dìbìlì tí wọ́n ń kó sápò lọ tó fi lọ sí fàájì òun náà fi wọ́n kọ hajj lọ́dún tí mò ń sọ yìí àwọn àná 63, 64, 65 para abẹ́rí ẹlákíyèsí jọ̀mọ́ ìgbà tí wọ́n fẹ́ gbé mi wọkọ̀ lọ́mọdé kékeré mo san demi tarif 35,000 hajj àkọ́kọ́ tí mo lọ ṣe nù wọ́n ń pè wá níjọ́ náà ní alhaji kékeré àwọn àgbàlagbà wa ń bẹ lọ́hùn fún mi torí àwọn àgbàlagbà náà gbé mi ṣiṣẹ́ lù náà bí n bá tẹ̀ rántí gbogbo wọn mọ́ babawa bisiru bada pẹ́rùpìẹ́ àwọn bàbá tó máa ń gbé mi kọ́rùn níjọ́ náà fi lọ ṣiṣẹ́ ní hajj nù hajj àkọ́kọ́ ni hajj kejì ngbà tó di 2003 tí mo fẹ́ lọ èkejì èmi nìkan mo wọkọ̀ ní 1,200,000 jama 1,200,000 ṣẹ̀rí gbé kì í ṣe wàsá mo fẹ́ wá lọ ẹ̀kẹ́ta ní 2009 mo wọkọ̀ ní 1,800,000
o ti koja 2 million ni si billion la wo o ti koja be ni si de mo yi to wa ni si be ma afi be yan kan ba gbe wa ni si lo ti ji gbe ya tori in mo bi mo ti se fe saajo to fe pe tin tun fi lo ama awon kan wa ti won ma ran yan lo eri owo ta si ngba ran yan lo haji eri owo orisirisi ni eyan le lo maka fun yan ko ni life iya re to ti ku baba re to ti ku to si gbianju ati lo nipa aye e tolohun o se iwo omo lo wa dire risi olohun pe buru ji wa wo nbele o le ran yan lo haji ti iwo na ba ti lo tele o le lo se haji ti ya o le lo se ti baba ama ti iwo na o ba fe lo gbe fe ni to ti lo ri en to fe lo haji fun yan o gboro je en to hun na ti lo ti e ni o ko ni je ni to wa lo to wa lasan o en to wa lasan kan yin lo haji fun yan iwo to ti lo iru awa bayi da ti feri gbe meji meta eh eh o fe wa ran yan lo haji fun ye abi baba e wa riru awa awa o be lo se haji na bawo lo lohun mo nto gba to ba gbe o wa ma gbo oko nikan wa o pale mo o ti fi jeun lohun fi jade e ni saudi tin si tin fi fine abi ori o si gbogbo e po mo ro pe ta ba npa wa fun ra wa bi ta wa to ba se lese marun million marun o ti ran mi lo haji eri mu farati papatanu e je ka mo salaye oro fun ra wa ka mo gbo tori mo ti so yun ah isi ran baba yi lo mo n to fe se o marun ni o ori tin ba wa lo tin ba de bayi lo lohun fe to emi ti mo lo se haji won o ko lada wahala ti mo lo se won o ko kale fun mi ni pipe iwo to ran mi lo won o ko lada owo to na ni pipe iwo o gba eni ta ti tori e lo a gbe laja haji fun lo ba bu se oba na iso ba tin sabo si gbogbo e lo wa lori eto ibe ni ko la lo ibo la lo a se lo ran yan wi pe kini bi kapa ka lo se ba wa ani lati lo se sugbon a so fun wa bi pe owo ta mu lo lo se haji o gbo le je owo halal eri owo to se kini ti olohun yonu si baba owo elede lo se elede mo bi mo pupo nkan se le o lo bi awon keferi o lo ko fun won fi nbe se owo elede owo na le si wa lo lo haji la la baika lak ko si haji fun o ni eyin de si de po ka kiri ati ngboro eyin ni o e muslimi e a foko awon keferi e fi le waju e nbe ohun ni ohun ko iwo lo wa labenu iwo na wa nsiwo fun olohun si ri o iwo n ro pe aye o ri o e aye le ma ri o na amo lohun o ri o sugbon kini kan ni ko lakiyesi ni pe ohun to ba ti soju eyan meji meta abi ti eyan meji meta ko tu si lasiri mo ko si lasiri mo eri haji dawa wi jama kilo bi alquran ni tuba ha eri re feni to ko nlu e bi tin gbe to ririn ni titi to lo foju kan le na eri ko te di gba to ba jafa e gbo ta nabi wa muhammad wi oni nazaratu li kaaba ibadatun iwo de kaaba o mo kewu o ti e kin kankan ri lo lohun gbadua ori kapa lo jade lo dohun lo joko ti le na anabi ni sa ti joko jeje salola ko joko ko mo wo le na sori bo tin teju mo to hun o ni won si ma ko kale fun e pe o nse sin o nsin lohun lada o nsin lohun o te mo kankan to fe kembe papa amo bo ti le ko buru to suratul fatiha wa lenu abi kilo lo wa haji ngba to le ke fatia kilo wa kiri ta ni o ite muslimi muslimi jo le ke fatia eri haji ta sin wi ile ta ni ka wa lo yi baba agba wa anabi ibrahim ohun la polongo eri re ni kiko ile na gbadumo ha kiko ikaba obere nbe ibe ko lo bere Ibrahim kọ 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 kaaba ikaaba te won ori a pile re kiko re awon malaika lo kọ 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 awon malaika lo kọ kilo sele kila badebe olohun pada waro yin fun anabi wa muhammad e yo bu anabi fun mi ehun to sele ngba ta anabi o ti de ti nbe ni male tori mo ma so fun yin bi pe anabi muhammad la koda àwọn baba yóò bá ló pélédè
won ni iba koda ngba ti won ba ki anabi won tun so pe iba seda alawu ni won ba wi won ma fi keta kan kun pe iba won to laye be ko iba won to lohun fa ile lowo awon kon na laye awon kan be to lohun fa ile lowo wo to nsagidi to ma so ko si nkan tan ba na ile gba kan si ma gbe nkan be Ọlọ́run ò dáyé ẹlẹ́ lásán àwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tá a fa okun ẹ̀ lé lọ́wọ́ ni ìmọ̀ wọn o Ọlọ́run ló kàn júwe wọn tí ra àràwá kankan tí wọ́n bá fúnkù mẹ́ Ọlọ́run ó sì mà ìbá yín o afá kan ní sọ pé ìwọ̀n kò sí nǹkan dání jẹ́ ẹ́ lọ́dọ̀ ti ẹ yá tètè dìde kó lọ́dọ̀ ẹ̀ bó bá ráwọn ènìyàn kátá kójọ tẹ́ni kò sí nǹkan dìde kó bẹ́ẹ̀ o ẹgbẹ̀rún bẹ́ẹ̀ o wọn ò rí nǹkan ni wọ́n sọ pé kò sí nǹkan tẹ̀rí bá ti wà yín náà ládùn mọ́ a sì jura wa lọ à ń wura wa báyìí ni èèyàn ń bẹ inú èèyàn èèyàn sì gbé èèyàn mi èèyàn náà ni inú èèyàn náà ni èèyàn náà ni àfẹ̀yàn àfẹ̀yàn àfọlọ́hun àfọlọ́hun àfẹ̀yàn abẹ́rẹ́ anábìwá muhammad à ń wí kò tí ì dé ọlọ́run wá ròyìn fún ni wípé lásìkò kan èmi ọlọ́run ti kó ti wánú àkọọ́lẹ̀ èmi ọlọ́run pé kí ni ń da ẹrú kan ẹrú náà ó fẹ́ wá gbé òfin èmi ọlọ́run ga lérí ilẹ̀ ni lóòótọ́ kì í ṣe àkọ́kọ́ ẹ̀dá tí mo dá torí mo ti dá àwọn nǹkan ṣáájú ẹrú tí mo fẹ́ dá yìí ẹrú náà òun ni ta ni ìpínlápin yín àti tèmi náà ìpínlápin gbogbo wa òun náà ni bàbá àgbà wa ádámà nígbà ọlọ́run ṣetán ó pe àwọn mọ̀lẹ́kà o ní ẹgbẹ́ o ìní ìjà nínú fílà àdúrà hàn ìfà ó já àsìkò náà tó mo fẹ́ dá ẹrú tí mo wí náà ẹrú o ismu adam òun náà ni adama ó pe gbogbo àwọn mọ̀lẹ́kà ní sọ bẹ́ẹ̀ fún wọn wọ́n sọ fún pé àtẹ̀jẹ́ ló fi hàn máa yọ ṣe ló fi hàn wọ́n yà sí kó di máa ọlọ́run báwa ti ń fọ ẹ mọ́ tó bá a ti ń gbògo fún ẹ tó bá a ti ń gbé ẹga tó àwa mọ̀lẹ́kà tó dá kò tó ẹ náà ni ta ló tún fẹ́ dá ta ló tún dá àwọn àwọn olófẹ́ dá máa yóò ṣe ló fi hà ṣó ò dá àwọn ẹni tí ó máa ṣèbàjẹ́ lérí ilẹ̀ wọ́n máa balẹ̀ ẹ̀wọ́ ọlọ́run jẹ́ wọ́n yẹ sinkun dí máa wọ́n máa para wọn wọ́n máa dẹ̀jẹ́ ara wọn lẹ̀ ọlọ́run wò wọ́n nígbà tí wọ́n bọ̀rọ̀ débẹ̀ wọ́n máa sọ fún ọlọ́run pé wọ́n náà nínú sẹ́bi ẹ̀hẹ́mdíkà wọn kọ́ dis àgbẹ̀ ọ̀gá tó ni ṣé ìta àṣẹ ò tó ni tó tún fẹ́ dá nǹkan mi ṣé bẹ́ẹ̀ nujọ́ mẹ́ta yìí ló ní kálílé àwọn àlìjánu kálílé wọn kó lè rí lẹ̀ nílé lílẹ̀ ọwọ́ ọlọ́run fi pòfo ó pòfo ẹ̀dá ó já sí pé àwọn igi eléso tí wọ́n bá so kò sẹ́ni tí ń jẹ wọ́n mọ́ wọ́n kàn ń bọ́lẹ̀ lásán ni nígbà tí ò sẹ́dá kan mọ́ ta kó àwọn àlìjánu kó lè rí lẹ̀ àpá wọn rẹ o alé wọn lọ sí eré àwọn òkè inú àwọn ijù inú àwọn agijù gbó ibẹ̀ la darí wọn sí ìwọ tó bá ń wá nǹkan ló lọ kàn wọn lọhùn tó bá máa wá ó sì máa rí ṣé bí wọn náà ló sọ bẹẹ kí ló tún fi dá nìsí ó wá sọ fún wọn ọlọrun fún wọn lé sí pé ẹsìn mi ẹnu yín ní alámọmọ aláta alámọ èmi ọlọrun mọ nǹkan tẹ ẹ mà ṣé mo fọrọ lọ yín ni ẹnu yín rùn mo fọrọ lọ yín ẹ náà wá ń dá sọrọ èmi sọ fún yín pé mo fẹ dá nǹkan ẹyin wá ń sọ fẹmi pé kí ni tèmi fẹ dá ọlọrun wá dá bàbá àgbà wa ádámà wà á lẹ́mà ádámà lásìmọ́ àkúlà ńgbà tó ọlọ́run dá ádámà bùṣe ẹ wá wo ọlọ́run o jama ẹ bá ń pariwo ọlọ́run kì í mọ́ ẹ pariwo ọlọ́run fún mi sẹ́ẹ̀ jama ẹ kí bò sí ọlọ́run ọlọ́run dá ádámà bùṣe ó wá dá nǹkan ọ̀dá kínní kòkó ọkà ìṣàsùn ọbẹ̀ àwo òjẹun síbí ogun roka ìgbàkọ ẹrí ọlọ́run dá àwọn nǹkan ni nígbà tó ọlọ́run dá àwọn nǹkan náà lórí ìran ìran bùṣe ó wá nu ádámà ní mímọ rẹ ó ní kádámà máa mà á pé kínní yìí báyìí ní jẹ́ iṣẹ́ báyìí ní ṣe kínní yìí báyìí ní jẹ́ iṣẹ́ báyìí ní ṣe nígbà tí ọlọ́run ṣe báyìí bùṣe ààrẹ tó máa dánimọ̀ la àìkà ọlọ́run wá ṣẹ́ni padà ó pe àwọn mọ̀lẹ́kà yìí pé ẹ máa bọ̀ wá ọlọ́run ti gbọ́ gbogbo sọ torí gbà tí ọlọ́run fọ̀rọ̀ lọ wọn tí wọ́n kó lọ́dọ̀ ọlọ́run wọ́n lọ pé bírí kótó gẹ́gẹ́ báwa náà ti máa ń ṣe pé ọ̀gá ilé iṣẹ́ yìí ó fẹ́ tún ilé iṣẹ́ o àwa lòun ń gbé òfin wá fún a fi iṣẹ́ ẹlẹ̀ fún rere èwo ni tọ̀gá aṣẹ́mọ báwa náà máa ń dáwọ́ àwọn ará bẹ́ẹ̀ àwọn mọ̀lẹ́kà ń gbà táwọn náà kó lọ́dọ̀ ọlọ́run jọ náà wọ́n lọ ríra wọn pé kí ló dé kó dá ohun tó fẹ́ dá náà kí ló fẹ́ dá tó fẹ́ jù àwa lọ
iru eda o lo fe da gan ti oju awa lo won o so nwaju olohun ama waju olohun na ni won tun so tori ko si bi tolohun o si awon ro pe awon ko mi tolohun pe awon si awon lo soro leyin ni won ma ko bi ta won tin soro abeji lu karabi ajere lohun o ba mi o ti bo gugu e o wa pe won ni si ngba to seda awon nkan ni ranran yi o wa so fun won pe ambiuni bi asmaya ola awon nkan ti mo da kale yi e dakun o ei malaika te ma ẹ̀yìn tẹ́ ẹ mọ̀nà tẹ́sí tó tẹ́ ṣẹ́kù àwọn kinní kan ni mo kó kalẹ̀ yìí ẹ fún mi nítumọ̀ àwọn kinní náà báwo làwọn kinní náà ṣe ń jẹ́ àti pé iṣẹ́ wo ni wọ́n máa ń ṣe wọ́n wura wọn wọ́n sọ pé subahánaka láà ilmọ̀ lọ́dà wọ́n ní mímọ̀ wọ́n lọ́hún láà ilmọ̀ lọ́dà àmọ́ kankan ilẹ̀ máa làm dada àfihún tó fi mọ̀ wá ìnaka àtàlà àlẹ́mi làkìí torí pé ìwọ́l ẹ mọ kankan ẹ mọrúkọ àwọn kìnnì ẹ sì mọ ohun tí ń ṣe ọdà kò burú ya adam ọlọ́run wá pẹ̀ bàbá ara wa anabi adam anabi adam wa anabi adam wa ọlọ́run wá sọ fún ọdà mọ pé à ń bẹ ohun bí ẹ sì máa ya àwòrán ẹyà bá mi fún wọn lórúkọ àwọn nǹkan tí mo kó kalẹ̀ yìí kó sì ṣàlàyé àwọn nǹkan tí kìnnì náà ṣe adam wa ń tò fún ọ pé èyí kòkò tá a fi ń ro ọkà ni èyí ìṣàsùn tá a fi ń sebẹ̀ ni èyí abọ́ tá a fi ń jẹun ni èyí síbi tá a fi ń gbé òkèlè ni èyí abọ́ tá a fi ń mumi lè yí ẹni ádámà tó gbogbo ẹ̀lẹ́yọ̀ kọ̀ọ̀kan nígbà tí ádámà tó wọ́n wá ń wò báyìí ọlọ́run wá sọ fún mi pé tó tan yín ẹlẹ́mú ẹkọlẹ́kùn èmi ọlọ́run ti sọ fún yín pé ìní alámúgẹ́ ibẹ̀ sẹ́mà wà àti wà ládùn wípé ohun tó pamọ́ nínú ilẹ̀ àti sẹ́mà èmi ọlọ́run ni mo ní mo mà á wọn alámú máa tó gbogbo náà wọn máa kàn tó ń tàkìtò mọ́ bákan náà ńgbàtà ẹ wájú mi tí mo pè yín tí mo bá yín sọ̀rọ̀ ìhun tẹ ṣe ń bí èmi mà á ńgbàtà ẹ kó ohun wájú mi bù ṣe ìhun tẹ lọ ṣe lọ́rùn èmi ọlọ́run wà ẹ kígbe ọlọ́run jàmbá àwọn mọ̀lẹ́kà wọn wò báyìí ẹ wọn ní ọlọ́run tó tó ohun ẹ à níṣẹ́ bẹ́ẹ̀ mọ́ ọlọ́run ni mo bínú ẹ sì tánràn bẹ́ẹ̀ ti wá tánràn náà gbà ni pé kí ni ẹ lọ káàkiri rí ilẹ̀ tẹ́mi ọlọ́run dá ẹ lọ wo ibi tó jẹ́ ìdodo ayé ẹ rí ibi tó jẹ́ àárín tó jẹ́ ìdodo gbogbo ilẹ̀ tẹ́mi ọlọ́run dá ẹ wo bẹ̀ tẹ́ bá débẹ̀ ẹ mọ ilé kan síbẹ̀ tẹ́ bá mọlé náà síbẹ̀ gbogbo ẹ̀yin mọ̀lẹ́kà ẹ yípo ilé náà lẹ́mẹ̀je tẹ́ bá yípo ẹ̀ lẹ́mẹ̀je ń yà á fi ìkábà àkọ́kọ́ tí wọ́n kọ́ ni torí kábà tó wà mẹ́lẹ́ ni ìran mẹ́wàá àbí mẹ́kànlá ló kọ́ kó tó dàbẹ́ ìran kọ̀ọ̀kan mẹ́wàá sí mẹ́kànlá ló kọ́ kábà sẹ́ríìf kó tó dàbò ti dà lẹ́nu àtẹ̀tún wá sọ èyí tí wọ́n tún ṣe lé ní ẹ̀hún àtúnṣe ẹ̀yìn mà jẹ́rọ àwọn mọ̀lẹ́kà lọ mọ ilé náà ìkábà àkọ́kọ́ nu wọ́n mọ ilé náà nígbà tí wọ́n mọ ilé náà jọ́nà wọ́n yípo ẹ̀ ọlọ́run ní ẹ ti tán ọ̀rọ̀ bó ṣe ilé náà wà ń bẹ̀ bàbá àgbà wa ádámà máa ń lọ ṣàlọ̀ ọbẹ̀ ń ṣàlọ̀ ọbẹ̀ títí ó fi dé àsìkò ànábì núhà tí omi túfàánù fi dé omi àjàkáyé tó wá tó pa gbogbo ayé rẹ pátá nígbà tó mi náà déjọ́ náà ni ọlọ́run sọ fún àwọn mọ̀lẹ́kà pé ilé tẹ ẹ mọ síbẹ̀ ni ilé ọ̀wọ̀ ni ilé ọ̀wọ̀ ni báyìí ti láàlẹ̀ haram ẹ rí ilé ọ̀wọ̀ nílé náà omi náà ò gbọdọ̀ kàn án ẹ gbé ilé náà ń bẹ̀ lódìdí bẹ́ẹ̀ ẹ gbé lọ sí sọ́mà kejì òní báyìí ti máa ó wà ń bẹ̀ dèní ó wà ń bẹ̀ títí lọ́dọ̀ làkìyàmù ilé náà ń bẹ̀ ìkaábà kọ̀kọ́ nù ṣùgbọ́n gbà tí wọ́n gbé fondation náà wà ń bẹ̀ ìpàlẹ̀ náà ń bẹ̀ ń bẹ̀ eré ìpàlẹ̀ tí wọ́n mọ ilé náà sí àwọn mọ̀lẹ́kà ń jọ náà kò kó ń bẹ̀ kó wà bẹ́ẹ̀ eré ẹ̀ ni bàbá àgbà wa ibrahim àpapọ̀ wa ṣiṣẹ́ sí a mọ̀ tẹ̀síwájú yọ mẹ́jọ a kò ti lọ jọ̀wọ́ rọ́pọ̀ mẹ́ o a mọ̀ fẹ́ kẹ́yìn hajj hajj tẹ̀lé lọ kẹfì lè mọ kí ni wọ́n fẹ́ lọ ṣe àwọn tó ṣiṣẹ́ kalẹ̀ wọ́n ṣe wàhálà o hajj náà la ro la lọ tán la wá dé ọlọ́fẹ̀yìn ọlọ́fẹ̀ góòlù sẹ́yìn ẹlẹ́sìn oníranù tá a rẹ̀ ń ṣẹ́ tá a rẹ̀ ń ṣẹ́ ká tó sọ̀rọ̀ díẹ̀ yóò mọ fẹ́ yín ó fẹ́ sọ̀rọ̀ pẹ̀lú ìyàwó pàpà ó ní alájà ń jẹ yín nífẹ̀ yín oníranù oníranù ọtún kan fi lè mọ̀ pé ó lọ mọ́ kàní ìrégbè tá a kó sínú ìsìláàmù jẹ̀mọ́ ṣé yín ni kò lọ sí lọ́hùn pẹ̀lú ìbẹ̀rù ń táwọn ẹlòmíín fẹ́ lọ ṣe tí wọn ò rí ọ̀nẹ́ wọn ò rí kápá bẹ́ẹ̀ dákun bàbá mo pè ẹ́ ìyá mo pè ẹ́ owó tó wà ń kọ̀rọ̀ gbé wá fèmi mo fẹ́ lọ hajj
ti ma do nwo le yin sadua fun ni aziki o tun ma buyo ti wo fe lo gbe wa fe mi emi fe lo e si lo un sadua mi tun lo toro nkan lohun abo ori bayi nisin iwo to nberu pe to ba lo oku se ku o si mi iko si mi ara kun ni kan fe lo rin ajo jama e ma gbo o fe lo rin ajo irajo to fe lo na oko oke lo fe wo ibi emu yi fun mi le emu to fun mi o je ko pe lona ngba to dohun mo ti tilekun ko roko wo ah jama inu e baje oko ja be ah in roko yi wo o pada wale pelu gbanuje ngba to wole iya to bi ni pe omo yi to pada wale ah ri banuje lo wa ki lo de olohun o roko wo ni o roko wo se suru o wo ngba mi oko otan olode re un gbogbo nkan na mu are fun ohun lo simi die na ya na ni jeun onu e ma se unje e je ki lo kin lo reju enu pe in lo reju lo mu wa ni won gbo nu radio pe oko to fe wo na oko na ja oko na ja eri ariwo gba gbogbo ilu pe ah oko oke to dide ni si oko na ja o won o si ri yan kan gbe jade ninu e laaye gbogbo an to anu e ni won ra si jama iya so pe mo dupe lodo olorun ni iya ba yi pada pe he ihun to sele yi omo to gbe banu je wole kin lo so fun pe oku erire jama ngba ti ya o fi wonu yara oku omo na lo ro ba be akole pe ilu alkiyama ti wa njo na o roko wo ilu alkiyama njo na tori olorun ti so wi pe likuli ummati najalu gbogbo ile lasiko ko ti wo olorun ko pe ni won so pe kini kan mo quatre lori ni kin ja mo je ko ti ya ni to ba ya yo doju e ba pa unu si gbe ale kan na oro mo so wa o e sha mi oro mo so mi amen e be mi sha mi de mi oro mo so mi o oro mo so imam yi o ohun yi o loke mo oro ko mo so mi amen ashadu wa baba ahmed nanu sanusi imam wa gba atoro fun baba wa alhaj shamsudi ati gbogbo awon ti sise ni le geri television oriri aye atatiam oro mo je o di loro ti wa na Ọlọrun sọ di dunu ba ti n tọrọ fun yin ni abẹ ọrun afọla rẹ bẹ o afi aipe meji ẹ fi bẹ ọlọrun ju ori bẹ fun gbogbo yara ẹru ọlọrun gan o fowo ranṣẹ si wa o wa po marun o ni ka fi kun owo ta fi n sanwo na mọsalasi ẹri kini fi n wa alijanna ni ọlọrun ibi to ti mu owo na eyi to pọ ju bẹẹ lọ ba fi rọpo ẹ ba wa ṣàmì fun ma fa tẹsuba mi bẹ ẹru ọlọrun la wa ariṣẹ kan ṣe ẹri iṣẹ silamu la gbada se ta si gbedane oju gbogbo se lo o to lo dubai to lo shin to nfo kaakiri mo nfo kaakiri to ba ti yo pada ba mi mi wa ndo ko mi gbogbo yin lo olohun o si mo fi se ko ngere o e ni pade aburu e tin wo ko ke tin wo ko le okan nu yin o ni pade aburu o la ti la ya ilallah na jama agun gbogbo en de lo haji e tun gbodo njo meyo alquran yo ro so ngba kan amore dunu an bere fun jama olohun jo kari gbogbo wa gbogbo wa ta ti lo si maka olohun pawo maka fun wa awa na ta ti lo mo sile yo gan ola ti la ya ilallah atoro fun ya awon ya wa ni ta lohun olohun ko se ile le rire e obirin alijanna ni ko olohun se awon baale wa ngba tan ba n wole jona ka wona ma wole pelu won olohun se be awon mo ta wa n dale olohun ti an ko ile wale o gbogbo en te jo nireti e ni pasan ola igbe meje olohun ọlá ọlọ́run láàyè àyọ̀lọ́ bákan náà aṣàdúrà fún ọmọ wa ajá ọ̀ṣíra ti bàbá wa musa kíndélé ọlọ́mọba ọṣẹ́ samari alìjánà ọmọnú ewé ni tó já lójijì gbogbo nǹkan sì wà lórí àkọọ́lẹ̀ tọ́lọ́run níjọ tí ó bá dijú àlìkíyàmà ọlọ́mọba ṣe ní oníkònáyà àti bàbá ọlá láàyè àyọ̀lọ́ akóńbẹ àtúrò fún bàbá wa ajá abdulwa sí kúkú abẹ ọlọrun àfọlá rẹ bẹ àánú rẹ bá wa fi yí wọn ká ilé iṣẹ́ wọn ọlọ́run jọ bàjẹ́ ọlọ́run jọ máa ga ọlọ́lá ayọ́lá àwa tọrọ gbogbo àwọn ọmọ tí wọ́n bí ọlọ́run jọ ju àwọn náà lọ lójú ẹ̀mí wọn ọlá ajẹ́kan ọlọ́run bàbá ajẹ́dọ́rọ́sà adéfalú mọ́tọ́lá wọn jẹ́ ọlọ́run mọ́tọ́lá wọn ró irú wọn bẹ́ẹ̀ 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 tán wà nù jọ mùsùlùmí ọlọ́run dá wọn dẹ̀ yìí àwa náà tá a ti débẹ̀ ọlọ́run já lè kọjá abẹ ní ti dáadáa akóló kọ́tùlá wa astaghfirullah alazim li wa lakum assalamu alaykum wa rahmatullah wa barakatuh.